gbogbo ọmọ bíbí Ifon mo bẹ̀wọ̀ ẹja jogun omi Ilobu ẹja múdà ogun wa bàkọ̀ ká fọwọ́ wọnú gbogbo ọmọdú ẹlẹ́rìn pátápátá ó ti yé mi lọ́jọ́ tó pẹ́ nípìnlẹ̀ṣẹ̀ wáyé ní àlàáfíà láláyé mọ́rẹ́ ẹ jẹ́ ká wo tọba olúwa ká sì wo tọba lùfọ̀n ká jogun omi ká gbà láfíà láàyè ẹ jẹ́ ká jogun omi ẹ jẹ́ ká jogun osinmi ìròyìn ogun ìlú mẹ́tẹ̀ẹ̀ta gbogbo ayé ló tàn ká ọ̀rọ̀ bòńkẹ́lẹ́ kọ́mọ́ wọ́n gbọ́pọ̀ ajagun ní gúúsù wọ́n gbọ́pọ̀ ajagun níwọ̀ oòrùn àgbáyé tó yẹ kí wọ́n máa gbórúkọ wa lọ́nà ìtẹ̀síwájú ogun ni wọ́n ń gbọ́pọ̀ ajá lápá àríwá wọ́n gbọ́pọ̀ ajagun nílà oòrùn ayé tilé toko pátápátá okun la fi ń polówó orúkọ ara wa tẹ́tẹ́tẹ́ orúkọ burúkú tó gun àjàwò èèyàn ọ̀hún ti sọ̀lú mẹ́tẹ̀ẹ̀tọ̀ ọ̀hún ó dá mi lójú pé olúwa ló lè bá wa wẹ̀sùn náà burú ọ̀hún dànù alágbàsódì wa gbọ́ ooo tá a bá ń gbé ká má jagun kìí ṣe bá a ní àfẹ̀tọ́ ara ẹni tàfàlà ohun tá a wí ni pé ká so gbogbo lọ́nà àlàáfíà káyé rojú bákan náà gbogbo làlúrí ohun ìpọ́njú tó kún ti pín kan gbogbo òlú mẹ́tẹ̀ẹ̀ta là ń pé kó dáwọ́ dúró ṣé tẹni tó ti nílé lórí tẹ́lẹ̀ tó wá dẹni tó ń yálé gbé ni ká sọ ni àbẹ́ni wọ́n sun bùsọ̀ òwò tó ń dáná sun léṣẹ́ tó ti ń rí tọrọ kọ́bọ̀kọ́bọ̀ mú wálé mo kúkú máa ìmọye èèyàn tó ti ní mọ́tò nígbà kan tó jẹ́ pé ogun ló sọ wọ́n dẹni tó ń lé kabúkabú mú ní pópó kiri ẹ wo iye ẹ̀mí tó gbógun lọ sẹ́ni wọ́n jó mọ́lé ní ká sọ ni àbẹ́ni wọ́n pa sójú ogun àwọn èèyàn tó wá ṣe déédéé àsìta àbọ̀ wọn wọ̀nyí ń kọ́ ó tọ́ kí gbogbo wa wọlé àpérò àwọn èèyàn ìlú mẹ́tẹ̀ẹ̀ta níbi tí wọ́n ti ń kọjú ogun síra wọn níbi wọ́n fi pàdé ìjẹ̀gbọ̀n tí bó bá ń rúgbó gbogbo wọn ló fọ́n dàgbé ìgbà ìró ìbọn takòtakò jẹ́ kí wọ́n rí mú mi wọ́n rí bí wọ́n ti ń sunlé bí wọ́n ti ń tafà bẹ́ẹ̀ ni tó ń gbọ́ páwọn ọmọ ogun ti dé wọ́n dì àmọ́ra ogun wọ́n pọ̀ bí bàbá èṣùá ẹ wá wọ ọmọ aládé lójú títì bí èrò sáúdí tí kálukú ń sá fórí ara wọn àwọn èèyàn tó ti kọ́lé ńláńlá wá ń sun lé epo wọ́n wá ń sun kùsọ̀rọ̀ wọ́n wá ń sùn ní pópó ẹ wo ibi tá a bára wa dé ní dàgúdàpọ̀ ọ̀rọ̀ mi torí gbogbo ọba ìlú mẹ́tẹ̀ẹ̀ta bẹ̀rẹ̀ látòrí ọba Ìgbàlájọbí ọba Olúfọ́n Adé Akínyòóyè Àrẹ̀mọ Bàtálá kádé pẹ́ lórí yín bàbá kẹ́sì ọba ó jẹ́ kó pẹ́ bàbá ó kí yín o ọba Asiru tìlóbù ọba Aláníyàn kásì ọpẹ́ lẹ́nu yín àgbo ewu nítorẹ́ àtàgbà òun nítòsè mo kí ọba Yusuf Ọmọlóye ẹlẹ́rìn tẹ̀yìn Ọ̀ṣun Ọ̀yágbọ̀dún kejì ọba Lùfọ̀n àlòpẹ́ owó àtẹ̀pẹ́ ọ̀pá ìlú òní dojúrú lórí gbogbo yín lágbára Olúwa ṣùgbọ́n sẹ́yìn mọ̀ pé ọba tó bá jẹ tó ń gbogbo ń lọ létòlétò táyé bá ń rojú dandan ni káyọ̀ kọ orúkọ ọba bẹ́ẹ̀ sínú òwe ìtàn ìtẹ̀síwájú ọba tó bá wá jẹ tí gbogbo ayé wá wà nínú ìpayín keke dandan ni kí wọ́n kọrin búburú kiri ọba tí mo sọ ẹ̀yin ọba wọn wọ̀nyí kékeré lọ́nà àbáyọ sógun tó ń bójú lé wọlé tó ń bẹ́ bùrú wọ̀lú lójúmọ́ ọ̀yá ibi ẹ̀ bá ń kó wàhálẹ̀ ká tètè Òṣùbà yín rè o gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gọ́fúnà Adémọ́lá Adélékè Jackson ẹ kú iṣẹ́ takuntakun lórí kálàáfíà ò lè jọba mo kàn yín ní sáárá ńlá kì í kúkú ṣe pé ìjọba ò gbìyànjú tiwọn àwọn agbófinró òkùnkùn fi sẹ́yìn wọn jáfira ó kàn jẹ́ kó mi jẹ̀gbọ̀n tọ́mọ aládé dálé náà ló fẹ́ pọ̀ tayọ ìlúbọ̀ ìjọba gbégbìmọ̀ àlàáfíà ohun ìgbìmọ̀ ìtọ́pinpin dídé pé kí wọ́n lọ ṣàbẹ̀wò sí gbogbo àyè tó ń dá wàhálà sílẹ̀ pátápátá bí wọ́n ti ń fúnjọba lábọ̀ gan ni jẹ̀gbọ̀n tó ń rú ẹ wòye ìgbà táwọn abẹnugan ti ń kọwọ́ bọ̀wé àlàáfíà lọ́dọ̀ ìjọba tá a pé afẹ́kógun omi tá a tún délé tá a tún dáná bọ́lé ara wa ìjọba Adémọ́lá mo rọ̀ yín àkóyawọ́ la fẹ́ kẹ́ ẹ bá wa ṣe lórí ọ̀rọ̀ alálẹ̀ ọ̀hún kó ń gbogbo rojú kí kálukú ọmọ fojú lóhun nínú àlàáfíà ìran Haúsá kì í déédéé jara wọn lógun Yíbò kì í fogun jara wọn lórí ọ̀rọ̀ alálẹ̀ ìran Yorùbá kí ló wá dé tọ́wọ́ á jẹ́ pé ẹnu tiwa ni kì í kò lórí ọ̀rọ̀ gbogbo tó ń gbogbo fi dogun dọdẹ bóyá kí n tiẹ̀ kúkú pé gbogbo àwọn àgbààgbà tó ń bẹ nílẹ̀ Yorùbá náà bóyá kí n bi gbogbo wọn níbi gbólóhùn méjì wò gbogbo lọ́balọ́ba gbogbo ládéládé gbogbo lóyè gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá ìyapa inú ọjà nílọsíwájú nílẹ̀ Yorùbá kí ló dé tẹ́ ẹ fọwọ́ àpérò lẹ́rán alálẹ̀ ń fojoojúmọ́ ayé dogun nílẹ̀ Yorùbá kí ló dé tẹ́ ẹ gbàgbọ́ndò lọ́wọ́ tó jẹ́ pé lójú yín lọ́mọ aládé ti ń bára wọn ṣọ̀tá ìgbà pípẹ́ lójú yín ọmọ aládé ń sọ́ra wọn tọwọ́ tẹsẹ̀ tàdá síbọn bí wọ́n bá kára wọn mọ́ pópó wọn a máa fi kú wọn ra wọn kiri bí wọ́n bá wá fohùn ìjàmbá kára wọn mẹ́sì ògbèjì ọwọ́ akẹni Olúwa bá ní yóò yè lójú ìjà ẹ ǹlẹ́ o ẹ̀yin pàtàkì ẹ̀yin aríjẹ níbàjẹ́ tó jẹ́ pé níbi kó ń gbogbo dojúrú káyé ó má ṣe létò gan lẹ́yìn tí ń rọ́wọ́ mú ìwà àjẹbánu yín tó dàpọ̀ mọ́ wà wọ̀bì àìwá olè lẹ́fi kó gbogbo aráyé sí fìtínà
fìtínà ohun ìdààmú tán ẹ wá ń ṣèṣirò ọlá yín bó ti ń gorí ara wọn. ṣùgbọ́n o gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí tẹ́ kójọ nílànà sùnmọ̀mí tọ́jọ́ bá pé ọba yára bí ò béèrè ọ̀rọ̀. ẹ jẹ́ ń dáyan lákìyìn ẹ̀yin ọ̀jagunjalè, ẹ̀yin fìríǹdì ọ̀kẹ́ alọ́kọ́ ló ń kígbe, ẹ̀yin olórí olè tí dábòrò dẹ́ tẹ́ lè gbé ojúmọ́mọ́ tàbẹ́ni olówó ọ̀gànjọ́, ẹ̀yin jàǹdùkú. olúwa ń wo gbogbo yín bẹ́ẹ̀ tí sẹ́ńkẹ́ni ẹlẹ́ni ní dúkìá tẹ́ wá ń dáná sun bùsọ̀wù tó jẹ́ kòrò ń fo. gbogbo aburú tẹ́ fogun bojú ṣe pátápátá kedere ni gbogbo wọn níwájú olúwa. àwọn eégún ńláńlá tẹ́ fi ilẹ̀ dọ́mọ wọn yìí ń kọ́ ọ́ dá mi lójú pé ọmọ nínú ọmọ yín náà ò jèrè ẹsẹ̀. ogun kì í bí lọ síwájú, ogun kì í bí balẹ̀ ọkàn. látayébáyé logun ti ń pín dààmú kan jẹ́jẹ́ mi mo jòkó. gbogbo ohun tí jèrè ogun ìpọ́njú ní jẹ́. bóyá kákúkú wá fojú wo tí kálukú wá pín bọ̀ lérè ogun káwá fi dání. ẹ ti ẹ̀já bojú wo bíi mẹ́ta méjì nínú èrè ogun ọ̀hún náà ká tó máa bọ́rọ̀ tó kù bọ̀. à ń sára wa lọ́pẹ́, à ń tafà, à ń dáná sunlé ìwé. ẹ wá ṣe bẹ́tẹ̀ ẹ̀kọ́ àwọn ọmọ wa ò ní mórí sánpọ́n. ẹ wòye ìfàsẹ́yìn ohun akùdé tó kún ojoojúmọ́ àwọn ti mú bẹ́tẹ̀ ẹ̀kọ́ àwọn ògo wẹ́rẹ́ wọn wọ̀nyí. ẹ wo bí wọ́n ti ṣe ń sílé ìwé kúsẹ́kúsẹ́ bí wọ́n bá sí lóṣù kan ogun àtúndé wọn àtún wá fi kọ́kọ́rọ́ sí lọ́jọ́ gbọ́ọ́rọ́. mo ti ẹ̀ gbọ́ péjọba ti kó gbogbo àwọn àgùnbánirọ̀ tó ń bẹ láwọn iléèwé káríkárí gbogbo ìlú mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún tán pátápátá kí wọ́n ní ládàtà pínbọ̀ nínú ọ̀tẹ̀. gbogbo èèyàn ìlú mẹ́tẹ̀ẹ̀ta ìfẹ́ láwọn tó bí wà fi sàlà níjọ́sí kí ló dé tá a fẹ́ gbàgbé ìpìlẹ̀ṣẹ̀ wa náà, kí ló dé táwa ò lè fi gbànú kan ṣoṣo sọ̀jà, kí ní ń fa bọ́ọ̀bá ọpá, kí ní ń fa bọ́ọ̀bá òbú. alálẹ̀ tó yẹ kájọ́ fìfẹ́ yanjú ní pẹ̀lẹ́kùtù kò tán, kí ló dé tó ń yọrí sí dàrúdàpọ̀ káwá wí. ó yẹ káwọn ọwọ́ máa ṣe déédé ara wọn àgbé ìyapa inú lárugẹ. àfàìmọ̀lá ò ní fojú wo gbogbo àwọn èpè tí àwọlẹ̀ gbé ìran Yorùbá sẹ́ níjọ́sí tó yá a tún lè rí díẹ̀ rí dànù. àwọlẹ̀ pé bàbá ń bára wa ṣe ká máa ṣera wa lọ́sẹ̀, ó ní bàbá ń bára wa sọ̀rọ̀ kò ní dénú. ó yá ọmọ aládé tó ń ṣe lórí wa àbí òṣè ẹjẹ́ abira wa. Ìlòbù ní lágbájá ìdáná sunlé rẹ, ẹ̀sùn pàtẹ owó lámẹ́rin ọmọ nífọ̀n ní í ṣe, Erin-Osun ní làkàṣẹ́pè òkè odò ló kọ́lé sí. ó yá ẹja jọ mú bẹntiró níbẹ̀. àwọn ètò kan sì kúkú ń bẹ tí wọ́n ń ṣe lórí àtẹ àsìkáyé, tí wọ́n ń ṣe lórí asọ̀rọ̀mọ̀gbèsì, tí wọ́n ń ṣe lórí mọ̀máwòrán tó jẹ́ páwọn gẹ́gẹ́ nípìnlẹ̀ṣẹ̀ wá tó dá fìtínà sáráyé. bó bá jẹ́ nídà tèmi akéwìgbáyé àmọ̀bí ǹbà pé kíjọba ó kúkú fòfin de gbogbo àwọn ètò tó lè máa dá rúgúdù sílẹ̀ láfẹ́fẹ́. táwọn agbófinró sì máa ṣàbẹ̀wò sóhun tí kálukú wọ́n bá ń kọ lórí àtẹ àsìkáyé. gbogbo ẹni tó bá ń ṣe tó ta kàlàáfíà kò níṣẹ́ ìjọba ó kúkú gbé wọn. ẹnikẹ́ni tó bá wá ń gbórí afẹ́fẹ́ ṣèpolongo Sùnmọ̀mí bí wọ́n bá fojú balẹ̀ ẹjọ́ gan kò léèwọ̀. lára èrè ogun tí mo wí àwọn oníkónílé ògbélé tìjọba fi ń de gbogbo wa. ìgbòkègbodò ọkọ̀ wa dà furasí oníṣẹ́ ń wọṣẹ́ níran. káwá sí ajé káwá jíjẹ mímú wá dìṣòwò àmọ̀bí wọ́n ń sáwà mọ́lé wọ́n ń fòfin ìrìnà dè wá. bàbá wa fojú kan mọ́tò tó jẹ́ tìjọba tèrè tètè ní kálú ń sá. bó bá dúró iná ọba jókòó tagbátagba. ajẹ́gbọ̀n sisi yanite èèyàn tọ́wọ́ agbófinró bá tẹ̀ tó lùfin fìdímọ́lé kírú olúwa rí ó tó wá di gbígbé jù sọ́kọ̀. ẹ̀sọ́ aláàbò àti gbẹgbẹ́ ẹlòmíì níbi tó gbé ń dọ́gbọ́n sí pàtẹ òwò ní kẹ́lẹ́kẹ́lẹ́. gbogbo ẹni tó bá ń dọ́gbọ́n sí káràkátà lásìkò kónílé ó gbélé pátápátá gbígbé lóníṣẹ́ ọba ń gbé wọn. agbófinró àti lé ọmọ ẹlòmíì mú lójú pópó tó ń tẹ̀wé alùpùpù. ká tó ṣẹ́jú pẹ́ yóò ti di fìrí jẹgẹ ní jàgá ọba. ẹni tó bá gbé agbófinró ní ọ̀sánwó òtán èèyàn tó bá lágídí kúnkún nírú wọn gún àsìkò òtù. gbogbo èèyàn ìlú mẹ́tẹ̀ẹ̀ta tó yẹ ká mọ̀ bí ọba yárábì fún tẹ̀síwájú kí ló dé tó jẹ́ pẹ́ta ogun là ń pọ́n lójúmọ́. ọrọ̀ ajé ìlú mẹ́tẹ̀ẹ̀ta tí gbogbo wa ń rojọ́ lórí ẹ̀ pé kò gbọ́gọ́ tó. ogun dé àwa ń sára wa lọ́pẹ́, à ń dúró wa bí àgùntàn, à ń súnra wa mọ́lé, a tún wá bọ̀rọ̀ ajé lábàkanlẹ̀ jẹ́ tán pátápátá. tá a bá ń fojoojúmọ́ ayé bára wa jagun ìfàsẹ́yìn kan la fi mú bára wa. àdìbò lẹ́yìn ti rẹ́yìn sí kọ́lé iṣẹ́ ńlá fi tọ́jẹ́ pé ojoojúmọ́ ni wọn kì í níbalẹ̀ àyà. ọ̀rọ̀ ogun ìlú mẹ́tẹ̀ẹ̀ta ń kọ mí lóminú ó sì ń ṣe mí ní kàyéfì lójúmọ́. ládùúgbò bá a ti ṣe bára wa tán à ń bára wa ṣàṣepọ̀ òwò, à ń ṣiṣẹ́ lọ bí ara wa. ogun dé àwọn fọ̀tà léra wa kiri. Sátánì ń lò wá níṣẹ́kíṣẹ́ fúnra wa. ojú gbogbo wa ẹranko lágbárí àwa gbàgbé àjọṣepọ̀ ìgbà pípẹ́. káríkárí gbogbo agboolé tó ń bẹ ní ìlú mẹ́tẹ̀ẹ̀ta ó ní bá a ti ṣe bára wa tán. ààrẹ ni tí wọ́n bí lọ́mọ fún tọ́já pé Ìlòbù ni wọ́n ti bíyà rẹ̀ ó lọ́kọ rẹ̀ lẹ́yìn Ọ̀ṣun. ìgbà wo gan la ò ní sọ ká fẹ́ra wa táwọn bàbá wa fi lélẹ̀ dohun èkó pátápátá. ọjọ́ wo gan la fẹ́ jáwọ́ lápọ̀n tí ó yọ. gbogbo ìlú mẹ́tẹ̀ẹ̀ta ẹ jẹ́ ká gbà láfíà láàyè kárí tiwa ṣe. ká sọ fáwọn ọmọ wa pé nínú rẹ̀ pọ̀ gan ni tẹ̀síwájú ń gbé. kí lógún fẹ́ bí fún wa tó kọjá àpẹ́ ìtúkákáwí.
lógún fẹ́ bí tayọ kí tilé tó kó jóná kó ní rúurú dúkìá ìmọ̀ye ẹgbẹ̀rún ọ̀rá mọ́lógún lọ́wọ́ káyà ó fojú sunkún ọkọ kọ́mọ ó pàdánù bàbá tó ní nífọ̀nàfọ̀nsú gbogbo wa ó mọ̀ gbẹ̀yìn ìjàkó akátá ni tá a bá ronú tí ó gbẹ̀yìn ogun àjàwẹ̀yìn ó dá mi lójú a ò ní bá wọn gbé sùnmọ̀ mí gbìmọ̀ ọ̀tẹ̀ ó dídẹrẹ́ ṣetán ó dídẹrẹ́ ń rè wò ó àlùkò ṣetán ó ń rèlú kò sùn akéwì gbayé òyà ń lé o lékelèké ṣetán rèlú kẹfun tọ́ a kì í ṣe é mọ̀ bí wọ́n bá pé ta ló kọrin ewì sínú àwo ẹ̀wí fún wọn pé akégbẹ̀rú ni akéwì gbayé àmọ̀bí Ifon nílé bàbá mi ọmọ mo lépo lé mo jí láń funfun òròlú ni mí mo níyọ̀ mo jàtẹ́ mo lẹ́ni lé mo sùn lẹ́ẹ̀kan mo rìn òhòrè balùwẹ̀ láàrè ọmọ ládé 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 aláàfin ọ̀ládé nínú adé Olúfọ́n ni wọ́n ti pàfà láàfin ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún òròlú ọmọ akẹ́láwẹ̀.